lẹ́m̀bẹ̀ wọn. Etí tẹ fi ń gbọ́ mi kò ní dohun àlọ́wọ́ sí. Bẹ́ẹ̀ sì ni ojú tẹ fi ń wò mí kò ní dohun àlọ́wọ́ sí. Ìlú mi, àṣà mi, àṣà mi, orírun mi, orírun mi, oríkì mi, oríkì mi ni ìdánimọ̀ mi. Bẹ́ẹ̀ sì ni ìdánimọ̀ mi sì ni oríkì mi. Ṣàṣà ni ọmọ tí a bí tó jọmọ Oòdùà tí kò ní oríkì. Èmi la bí kí mo tún sin dé bí mo ṣe ń dé. Kí ni àmì ìdánimọ̀ rẹ? Àmì ìdánimọ̀ mi lóríkì mi. Oríkì ẹni ní gbeni níjà. Oríkì ẹni ní mo rí iṣẹ́ yá. Oríkì ẹni á máa jẹ́ kí n mọ orú èèyàn tí yóò jẹ́. Oríkì ẹni á máa jẹ́ kí n mọ orú èèyàn tí yóò dà lọ́jọ́ ọ̀la. Oríkì á máa jẹ́ nínú wá sí ẹbí tí yóò ti wá. Àwọn àgbà sì sọ yìí pé ọmọ tó yóò bá mo rí kí rẹ̀ ó dàbí ọmọ tó sọ lẹ́nu ni. Ọmọ tó bá dẹ̀ sọ lẹ́nu ló sọ àpò ìyá kọ́. Oríkì, ó jẹ́ ohun tí àwọn Yorùbá mú lọ́kùnkúndùn gan. Oríkì ní jẹ́ kí a mọ ibi tí a ti ṣẹ̀ wá. Ní ayé àtijọ́, tí àwọn ìyá wa bá fẹ́ mú orí àwọn ọmọ wọn wálé, wọn ò kí ẹlòmíì débi pé orí rẹ̀ ó sì bẹ̀rẹ̀ sí ní máa wú. Kódà, aya mi, ó bá fẹ́ gbójú rere lọ́wọ́ ọkọ rẹ̀, yóò kí ọkọ rẹ̀ débi pé ọkọ rẹ̀ yóò sì ṣe nǹkan tí ó fẹ́ fún un. Ní ayé òde òní, ǹjẹ́ a rántí oríkì wa mọ́? Àwọn ọmọ ọ̀sìn wọn kò rántí oríkì wa mọ́. Ẹ̀yin náà ẹ wò ó bí àwọn ọmọ wọ̀nyí ṣe ń ki ara wọn. Èmi lọmọ Ìbàdàn mẹ́sàn-án ọgọ́rùn-ún nínú Olúyọ̀lé, ìlú Ìbíkúnlé, olódodo kẹrin lójú ogun, ìlú Ajayi, ògbórí ẹ̀fọn ṣe fìlàfìlà, ìlú Látọ́sà, àárẹ̀ ọ̀nà kákánfò. Èmi sínú ọmọ Ìbàdàn ọmọ Ajorosùn, ọmọ Ajẹ̀dúnyó, ọmọ Fìkára ohun fọ́rí mu. Ìbàdàn májẹ̀májẹ̀ mi tọjọ́ kínní, èyí tó jẹ̀ lọ́jọ́ kínní gbogbo ilé ló kọrun. A kì í wáyé ká máa lárùn kan lára ìjà ìgboro làrùn Ìbàdàn. Èmi sínú ọmọ alálọ́mí, ọmọ Abísújó kọ, ọmọ Ìjàkadì lóró ọ̀fà. Ìjàkọ tó jà lọ́jọ́ sí, ó ṣojú porólú oko, ó ṣojú èbè lálà, ìbá ṣojú olóko ìbá láhùn. Èmi lọmọ pínre láàrẹ, ikọ̀ gbọ́dọ̀ ojú kan, bí kò bá jùkọ̀ ogun ní dálẹ̀ nílé bàbá tó bí mi lọ́mọ. Èmi lọmọ Ìbàdàn ọmọ Ajorosùn, ọmọ Ajẹ̀gbínyó, ọmọ Ajẹ̀gbínjẹ karahun, ọmọ Fìkarahun fọ́rin mu. Ìbàdàn májàmájà tó jagbi tọjọ́ kínní, gbogbo ilé ló kọrun. Èmi náà la ní kejì, ọlọ́yẹ ni mí, ọlọ́yẹ ni bàbá tó bí mi lọ́mọ. Èmi lọmọ ọlọ́yẹ Moyin Ajibọ́ọ̀kẹ́, èmi lọmọ Aṣọyẹ tó ṣerú, èmi lọmọ ará ìjìlèje, èmi lọmọ Tàwúta Dódò Ìjìgbà Lẹ́kẹ́. Ọyẹ kì í parẹ́ àgbẹ̀ ti ẹni Abíọ́yẹ lọ́yẹ pa. Èmi lọmọ àparò mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, tọ́láwọ́ lágbó ògbẹ́ ti já, ọ̀kan ṣe kátákátá, ọ̀kan ṣe kábakábá, ọ̀kan ṣoṣo ló padà lágbó ògbẹ́ ti já, àbí bóyá aráàlú ọ̀yun. Èmi là rẹ̀mú, àrẹ̀mú tó rẹmu tí ò sanwó, ó délé ẹlẹ́mu, ó mu gba kèrègbè láì fún wọn kọ́bọ̀ kan. Ṣèbémi lọmọ ìwé olódù ọ̀bà, ọmọ Atẹ́nígbọlá, Tẹ́nígbọrẹ nílé Olúdẹrẹ, ìwò tí ò ní lẹ́kùn, bẹ́ẹ̀ ni kò ní kọ́kọ́rọ́, ẹrú ni bàbá wọn fi ń sọ́lé wọn. Ìwo lọmọ Ọlọ́lá tí ń sán kẹ̀kẹ́, ọmọ Ọlọ́lá tí ń bu Àbújá. Ìwo lọmọ Arẹrùkẹ, Arẹrùbèrè ẹni, Èlùmàrè bá wa dáwò sí, àṣẹ o. Ọmọ Àpọ̀rán Èyọ̀, ọmọ Ọ̀tún Ajaga Jígì, ọmọ ará Ìbẹ̀fọ̀run Fínlóló, ọmọ Àfẹ̀lẹ̀jà, ọmọ Abẹ́rẹ̀ Òwakò, ọmọ Ìgbádùn Fẹ̀rẹ̀, ó ṣẹnu akọ lójoojò. Èmi lọmọ Abẹ́ṣin Lẹ́ẹ̀kan, èmi lọmọ Òbí tó rí gbajúmọ̀ tí kò bù, ẹyẹ burúkú ló máa fi jẹ. Èmi lọmọ Jà Pàrà Kọ̀bí bẹ sí akọrògbò bójú ogun. Àyọ̀ká ọmọ ẹgbẹ́ Dàrú nílẹ̀ Tèdè nílùú Ọ̀yọ́, Ọ̀yọ́ ọmọláàfin, ojú pa ṣẹ̀kẹ̀rẹ̀ Mádàm Àtìbà. Ó bolo pé kó gbowó, ó sì ba ìwà pàbíkejì rẹ̀ sílẹ̀ kó lè bá di ìjà kí ọmọ balẹ̀rí jẹ̀ níbẹ̀. Ọ̀yọ́ gbin àgbàdo ọ̀ràn sẹ́yìn ẹlẹ́kùnlé yẹn gbọ́dọ̀ yanjẹ́, bẹ́ẹ̀ ni kò sì gbọ́dọ̀ ti dànù. Ọmọ ikú tí kò lè pa, ọmọ ọ̀ràn tí ọ̀ràn kò lè ràn, ọmọ òfò tọ̀fọ̀ kò lè ṣẹlẹ̀ lórí. Okùn mọ olóró, àfi epo lọbẹ̀, ọmọ atatẹ́rẹ̀ ti ẹ̀fọ́, àgbà ìgbẹ́mọ kò lọ́dàgbà, ìgbẹ́mọ tí kò lọ́dàgbà, orí là mú bẹ́ẹ̀. Mo mọ̀ rí balẹ̀ láhùn mi, ọmọ alákọ̀ọ́kọ́ rọrọ̀ jìrò. Mo mọ̀ rí balẹ̀ láhùn mi, ọmọ àgbọ̀ngẹ́rẹ́lẹ́, olóyè àmọ̀ ìbíre, ọmọ ọ̀yẹ́kẹ́ Yálù. Mo mọ̀ rí balẹ̀ láhùn mi. Ọmọ Ọlọ́yọ̀ Mùkọ́, ọmọ Lágbẹ̀dú Oyè, ọmọ Lágbẹ̀dú tó fokó kan gbégbèje ọmọ, ọmọ nílẹ̀ Olúyọ̀lé nílùú Ìbàdàn, Ìbàdàn mẹ́sàn-án ọgọ́rùn-ún nílẹ̀ Olúyọ̀lé, ìlú Ajayi, ìlú Ìbíkúnlé, ìlú Látọ́sà, àárẹ̀ ọ̀nà kákànfò. Ìbàdàn ọmọ Ajorosùn, ọmọ Ajẹ̀gbínyó, ọmọ Fìkára ohun fọ́rin mu.
Ibadan maja maja be to ja lojo kini gbogbo ile lo korun a ki waye ka ma larun kan lara ija igboro larun Ibadan ebi lomodi samu omo oloyan mu ko o ma riyan kinkin loju disamu ni mi disamu ni ran baba to bi mi lomo emi lomo won ni le oluyole nilu Ibadan Ibadan mesi ogo nilu oluyole ilu ajani ilu latosa are ona kakanfo Ibadan moja moja bi e to ja lojo kini gbogbo elele korun a kin waye ka ma larukan lara ija igboro larun Ibadan o oruko mi ni Alabi Balikis Oriki mi ni Abike lati idile Olofiere su ilu Ibadan oruko mi asima je Adedinran Ikima Adewu Oriki mi asima je Anikeji mo wa lati agbole Ijagun ni Sale Bode ni ilu Ibadan oruko temi ni Opeyemi omo Emmanuel mo wa lati ilu Iwu ni Osun lati agbole Alaye oruko ti temi ni Ayodeji omo Ogundipe lati agbole Aporun Eyo ni ilu Ijebugbo oruko mi ni Ajayi Bolu ati Fe Gift Oriki mi asima je Ayokade agbole Egbedaru ni Letede omo Oyo oruko mi ni Olo Adamlari Olowo Okorun Oriki temi a ma je Akowo mo wa lati Itagbolu nile Odo oruko mi ni Ibukun omo Amusa Oriki mi asima je Asamu to senu Samu Samu mo wa lati ilu Ibadan nile Onuyole oruko mi ni Ayobede omo Amusa nile Oluyole nilu Ibadan eyin ara mi e ma se je ki a gbagbe Oriki wa o tori pe Oriki eni idanimo eni Yo, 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 yo